Báyìí la ṣe rí Iyabo Ojo àti ọmọ rẹ̀ Priscilla, èyí tí wọ́n lọ pàdé ẹ̀gbọ́n Juma Jux ní airport pẹ̀lú orin àti ijó àti ìlù. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, àní àwọn Tanzania wọ́n kó àlejò. Ẹ bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí Iyabo Ojo ṣe sọ, ó ní ọdún tí ń bọ̀ yìí, ó ní wọ́n gba àlejò rẹpẹtẹ. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ wí pé Priscilla ó ṣẹ̀ dé láti Tanzania ni láti ìlú ọkọ rẹ̀. Ṣùgbọ́n àwọn ẹbí ọkọ rẹ̀ náà wá wò wí pé ó yẹ kí àwọn náà káwọn wá wo ìlú tí ọmọ àwọn ti fẹ́ mú ìyàwó. Ìdí nìyí tí ẹ̀gbọ́n Juma Jux, èyí tí a morúkọ rẹ̀ sí Fatima, èyí tí ó ṣe wá sí Nàìjíríà. Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí ó rí bí Iyabo Ojo àti ọmọ rẹ̀ bọ́ ṣe wá pàdé rẹ̀. Ẹ wò ó, kò tán síbẹ̀ o. Lẹ́yìn ìgbà tí arábìnrin náà tó dé sí ìlú Nàìjíríà ní ọjọ́ kejì láàárọ̀ kùtùkùtù, ó ní Iyabo Ojo àti ọmọ rẹ̀ àti ọ̀rẹ́ Iyabo Ojo kan, ó ní wọ́n bá kóra wọn jọ, wọ́n bá gbé àwọn ọtí ẹlẹ́rìn dòdò, wọ́n kó orin, wọ́n tún kó ìlù tí wọ́n fi wá jí arábìnrin náà níbi tí ó sùn sí láàárọ̀ kùtùkùtù. Iye ó ja obìnrin náà lẹ́nu débi wípé ó wò wípé òun ò rírú eléyìí rí. Ó wò wípé irú kí tún leléyìí, ẹ mọ̀ tí inú èèyàn bá dùn ládùn jù èèyàn máa ń sunkún ni. Arábìnrin náà ló bá bu sí ẹkún, torí pé gbogbo ohun tó rí yìí ó yà á lẹ́nu. Ó jọ ọ́ lójú wípé bó lèèyàn ṣe máa ń nífẹ̀ẹ́ èèyàn tó tó báyìí, bó lèèyàn ṣe máa ń ní àpọ́nlé fún èèyàn tó tó báyìí. Eléyìí jọ ọ́ lójú kò rí rí. Ẹ wò ó, ó bẹ̀rẹ̀ sí ní sunkún ayọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí èyí tí ń kọjá lọ ní orí fọ́nrán mi. Ẹ̀yin náà ẹ wò ó. Ta ni ò ní irú Iyabo Ojo ní ìyá ìyàwó èyí tí inú rẹ̀ ò ní dùn? Ẹ̀yin náà ẹ wò bó ṣe ń pọ́n àwọn ẹbí ọkọ ọmọ rẹ̀ lé, bó ṣe yẹ wọ́n sí, bínú rẹ̀ ṣe ń dùn. Tẹ bá gbọ́ nǹkan tó ń sọ nínú fídíò èyí tó ń sọ, ìṣe ló ń sọ fún ẹgbẹ́ Juma Jux wípé àwọn Tanzania wọ́n kó àlejò. Ó ní ní ọjọ́ ìyàwó Priscilla àti Juma Jux, ó ní wọ́n gbà, ó ní ayé ò gbọ́, ó ní ọ̀run mọ̀, ó ní àwọn Tanzania ó ní wọ́n gbà wípé àwọn lọ gbé ìyàwó kan láti ìlú Nàìjíríà. Ó ní torí pé ara tí wọn ò rí rí láyé wọn, ó ní wọn ò rí. Ó ní bóun ó ṣe máa rìn ní, ó ní bí àwọn bá ṣe bọ́lẹ̀ ní airport ní Tanzania báyìí, ó ní ariwo ti ta. Ó ní gbogbo èèyàn ó ti mọ̀ wípé yes, Iyabo Ojo ó ti wọlé, ìyá ìyàwó ó ti wọ ìlú Tanzania. Ó ní wọn ó ti gbà wípé ẹni tí wọ́n ń pè ní Queen's Mother ó ti arrive. Ó ní bóun ó ṣe máa yọ́rìn ní tó wọn ó máa rìn. Ẹ̀rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí èyí tí ó ń fi han ẹ̀gbọ́n Juma Jux níbẹ̀, ṣe ló ń ṣàlàyé, ló ń dẹ̀wẹ́kẹ̀, ló ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ wò ó, inú rẹ̀ dùn. Bẹ́ẹ̀ náà ni inú ẹ̀gbọ́n Juma Jux, inú rẹ̀ náà dùn gẹ́gẹ́ bí ẹ ṣe ń rí. Ẹ̀yin èèyàn, àwọn kan wá ń sọ wípé Iyabo Ojo ò rọmọ tọ́. Tí ò bá wá rọmọ tọ́, ṣé ó easy? Ẹ̀yin náà gbọ́ ọmọ yín jáde kó náà ṣorí kó ṣe irú oríire tí ọmọ Iyabo Ojo èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ lọ sinmi, ẹ lọ gbéjẹ́, ẹ lọ sinmi agbẹja, ẹ lọ sinmi agbaja. Wàhálà tẹ fira yín sí yìí ó mọ̀ tí ń pọ̀ jù. Wọ́n ní bá a bá lé ní lé ni, tá a bá rí ni mú, ṣe ló yẹ kí èèyàn ó padà? Tẹ bá wá ní ẹ ní gbọ́, ẹ ní gbà. Orin Iyabo Ojo yìí náà ṣáàlẹ̀ fẹ́ mú bọnu, ẹ fẹ́ bá a dúpẹ́, ẹ fẹ́ bá a yọ kíre náà lè jẹ́ tiyín. Ẹ wò ó, ẹ̀yin lẹ ní wàhálà, ẹ̀yin lẹ ní yọnu, ẹ kú yọnu, ẹ kú wàhálà. Nígbà tó bá yá tẹ bá lẹ̀ jáwọ́, kò sígbà tẹ̀ kúkú ní ṣe kíni tẹ̀ ní padà jásẹ̀ náà. Abẹ́ẹ̀ rí Iyabo Ojo, àwa bọ dúpẹ́, àwa bá a yọ. Oríire tó wá débọ̀ yìí yóò kárí gbogbo wa pátápátá láṣẹ Èdùmarè. Ire o.